Nigeria, we heard. Ẹ wò ó, a sì máa fún yín ní àǹfààní láti wo full video náà, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, ìdí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ Ọmọ Ajíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Ìjẹ́ ẹ máa gbádùn bí Mr. Latin bí ó ṣe ń kọ new national anthem. Ṣé ẹ máa gbádùn rẹ̀ o? Ẹ kúkú mọ̀ pé Mr. Latin aláwàdà ni, kì í ṣe gbogbo ìgbà kọ́ ni ó máa ń síríọ̀sì, ṣùgbọ́n léléyìí o Mr. Latin ò ti síríọ̀sì. Ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí finifini. Ẹ gbìyànjú láti wò ó láti bẹ̀rẹ̀ títí dé òpin, torí wípé ní ìparí fídíò náà ẹ máa padà rẹ́rìn ní gbẹ̀yìngbẹ̀yìn. Ó yá, ẹ jẹ́ ká wo fídíò náà. Nigeria, we heard are on their native land. Though tribe and tongue may differ, in brotherhood we stand. Nigerians are we proud to serve our sovereign mother Lord. We shall try. Mo lérò pé ẹ gbádùn national anthem tí Mr. Latin kọ fún gbogbo yín o. Yẹ gbádùn rẹ̀ Mr. Latin fúnra rẹ̀. Lónìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button ká tó máa lọ. Ire lójú gbogbo wa ó máa rí o. Ó tún dọjọ́ míì, ọjọ́ rí. Ẹ má jà o, ẹ má gbàgbé láti like, láti share, láti subscribe sórí channel yìí. Ó dìgbà, ẹ má jà.